tó mo kílé mo kábò kí n tó wọlé o. Mo ṣèbá ọmọdé, mo ṣèbá àgbàlagbà, mo ṣèbá ọkùnrin, mo ṣèbá obìnrin, mo ṣèbá oyún inú, mo ṣèbá ṣẹ́ẹ̀bì, mo ṣèbá kúkúrú, mo ṣèbá gígùn, mo ṣèbá lẹ́pà, mo ṣèbá ọ̀rọ̀bọ̀, mo ṣèbá pupa, mo ṣèbá dúdú, mo ṣèbá yìnrín, mo ṣèbá oyún inú, mo ṣèbá ṣẹ́ẹ̀bì. Ìbá lọ́balọ́ba, ìbá lóyè lóyè, ìbá baálé ilé, ìbá baálé ìlú, ìbá ìyálóde, ìbá ìyálájé, ìbá ìyálé ilé gbogbo pátápátá. Mo ṣèbá ẹ̀yìn ìyá mi ajímọ̀jẹ̀ nǹkan tó léegun, ìbá àgbàlagbà mẹ́rìnlélógún tí ń bẹ lóòtù Ifẹ̀. Mo ṣèbá pèdèpèdè, mo ṣèbá sọ̀rọ̀sọ̀rọ̀ torí mo fẹ́ sọ̀rọ̀ lọ́jọ́ tòní. Ẹ jẹ́ ẹ mọ̀ sọ̀rọ̀, èmi ní kí n mọ̀ sọ̀rọ̀, ẹ mọ̀ jọ̀kọ́rọ̀ ó sọ mí. Torí mo sọ̀rọ̀, mo fẹ́ fọ̀rọ̀ sọ̀rọ̀, mo fẹ́ fọ̀rọ̀ sọ̀rọ̀ kọ́rọ̀ sísọ lè bá sọ mí dọlọ́rọ̀, ọ̀rọ̀ ọ̀rọ̀kọ̀, ọ̀rọ̀ kọ́rọ̀kọ́, òótọ́ ọ̀rọ̀, òkudu ọ̀rọ̀, ọ̀rọ̀ pẹ̀mbọ̀, ọ̀rọ̀ bọlọjọ, ọ̀rọ̀ kọ̀ǹkọ̀, ọ̀rọ̀ kọbitì, ọ̀rọ̀ gbọdọ̀, ọ̀rọ̀ bọlọjọ bí ẹran bọlọjọ ní. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ aráyé fi ń ṣàríkọ́gbọ́n, aráyé ò ní fọ̀rọ̀ wa ṣàríkọ́gbọ́n bí tí wò ó mú. Ẹ ṣàmì pítọ̀ àdúrà mi. Àwọn ọ̀rọ̀ burúkú bí àwọn ọ̀rọ̀ bí ọ̀rọ̀ tí ń pa ni, ọ̀rọ̀ tí ń de ni, ọ̀rọ̀ tí ń ṣe ni, ọ̀rọ̀ tí ń kí ni, ọ̀rọ̀ tí ń irú àwọn ọ̀rọ̀ bí ò ní fọ̀ sí wa o. Àmọ́ àwọn ọ̀rọ̀ rere, àwọn ọ̀rọ̀ tí ń fẹ́ ni, ọ̀rọ̀ tí ń kẹ́ ni, ọ̀rọ̀ tí ń gẹ ni, ọ̀rọ̀ tí ń yẹ ni, irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́mọ̀ gbọ́ láwùjọ. Àdúrà ọ̀rọ̀ bẹ́ẹ̀ ló mọ̀ fọ̀ sí láwùjọ àti lẹ́nu tèmi gangan lára. Ẹ ṣàmì pítọ̀ àdúrà mi. Àmọ́ àwọn nǹkan tí mo sọ tán yìí, ẹ dákun kí là ń pè wọ́n nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ mi ò yé yín, bóyá kí n tún wálé kó lè yé yín dáadáa. Irú àwọn pé mo ra dòdò, mo jẹ dòdò, mo fọwọ́ dòdò rọ́mọ onídòdò ní dòdò. Ẹ dákun irú àwọn ọ̀rọ̀ báwọn kí là ń pè wọ́n. Káàsà. Ẹ̀wò èdè là ń pè é, ìfọ̀rọ̀ṣeré sì ni pẹ̀lú. Ká fọ̀rọ̀ ṣeré. Ẹ̀wò èdè Yorùbá ni, ẹ dákun bó la fi ẹ̀wò èdè wá sí inú àṣà Yorùbá. Gbogbo ọmọ kóòtù òjíire. Ẹlòmíì ó sọ̀rọ̀ kò ní lè sọ̀rọ̀ kò mọ́yán lórí. Ẹ dákun àṣà wo gbúdọ̀ parun. Torí ẹ̀ náà mo ṣe ń wá láti máa kọ́ wa ní èdè Yorùbá. Ẹ wò ó, Yorùbá lágbà lọ́jọ́ tòní mọ̀ pé ẹ tún ti kọ́ nǹkan kan. Ẹ dákun bẹ́ẹ̀ bá bóde, bẹ́ẹ̀ bá fẹ́ sọ̀rọ̀ ẹ máa sọ̀rọ̀ tó mọ́yán lórí, ẹ máa lo àwọn ìfọ̀rọ̀wérọ̀ yìí, àwọn ìfọ̀rọ̀ṣeré yìí, ẹ̀wò èdè ní. Yorùbá lágbà o, àwa lágbà. Ẹ túbọ̀ kan ni ẹjẹ́ tún fún yín ní mi. Tẹ́ bá fẹ́ sọ pé Yorùbá lágbà láwùjọ, ẹ jẹ́ ó yé wọn pé àgbàlagbà ní bàbá, ẹni abálábà ní bàbá. Àmọ́ àgbàlagbà tó bá wá ṣe láńgbáláńgbá bí akọ aláǹgbà tó bọ́ náà gba bàbá ẹ̀gbá, ó ní láti jẹ́ pé ẹ̀gbá náà gba bàbá ẹ̀gbá náà fi gbá bàbá nígbà àgbà. Bàbá wá ṣe bàlàbàlà, bàbá ò lè fò bí labalábá, bàbá wá ń ṣe rábàràbà bí ẹyẹ àdàbà tó kò ti bà. Ara bàbá ò balẹ̀, bàbá fara gbalẹ̀ gbàràbà bàbà àfi bí igi àràbà. Ìkan tún nù. Ẹ̀wò èdè là ń pè gbogbo rẹ̀. Ẹ wò ó, Yorùbá lágbà, ẹ tún ti kọ́ kan lọ́jọ́ tòní, ẹ̀wò èdè là ń pè é. Ẹ̀yin náà tún lè wá kan mú kan jọ kan mọ́ra wọn papọ̀ kó do dídì. Bẹ́ẹ̀ bá sì bẹ̀ kí n ṣàlàyé fún yín àbí kí n kọ́ yín, ẹ tẹ̀lé mi ní afárá tẹ̀lé mi tẹ̀lé ọ táwọn olóyìnbó ń pè ní Instagram, tàbí kẹ́ ẹ pàdé mi lórí ojú ìwé tá a mọ̀ sí Facebook. Instagram mi Àlàbí Akéwì, ẹ tẹ̀ yóò gbé mi jáde, pèrègèdè lẹ́mọ̀ wò mí.